àwọn ọmọ tá à ń sọ. ọmọ tá à ń sọ o. Sheriff Majidi ò máa bá wa ṣeré wọ́n máa sọ̀rọ̀ fún wọn máa fi nǹkan hàn wá. bàbá Sheriff Abdul Mojeed wọn ò ṣeré pẹ̀lú àwọn bàbá wa wọ́n fi nǹkan hàn wọ́n ni o. nǹkan gidi tààrà. ìtàn kan wà tí bàbá sọ fún mi wákàtí 4 náà fi sọ ọjọ́ tán sọ látago 12 sí aago 4 ìrọ̀lẹ́. nǹkan tó ń bẹ tí ọ̀gá Sheriff tó sọ fún bàbá wa wákàtí 4 ni wọ́n fi sọ látàgo 2 láti dídá aago 4. tẹ bá bá dé máa sọ ìtàn yẹn ìlú omi. tí wọ́n bá ọ̀rọ̀ débẹ̀ bàbá wọn sọ ìtàn yẹn tí ìlú omi o. Wàláhì tàálà ìlú omi. ìlú máa mì káì ìlú omi gan-an tí wọ́n bá ọ̀rọ̀ débẹ̀. ẹ lọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. kálukú ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. wọ́n kóra dáradára sínú Islam. wọ́n ti kóra dáradára sínú Islam. wọ́n gbé tẹ̀ríkà dé. wọ́n gbé tẹ̀ríkà dé. ẹ tún fẹ́ kó dáradára síbẹ̀. ẹ tún fẹ́ kó dáradára síbẹ̀. ṣé bẹ́ẹ̀ máa gbé fẹ́ dà dé. ṣé o fẹ́ mi tó fẹ́ là lé. ẹ tún fẹ́ sọ̀yàn ní. ṣé ẹ tún fẹ́ dà kan síbẹ̀ ni. ṣé ẹ tún fẹ́ dáradára síbẹ̀ ni. táwo bá ti kú báyìí o. tá a bá ti kú báyìí. àní dákẹ́. àní dákẹ́. bàbá sì kú. bàbá sì kú. Ọlọ́run ló pa wá. Ọlọ́run ló pa wá. a sì ti tírénì àwọn èèyàn. a dẹ̀ ti tírénì àwọn èèyàn. màá fẹ́ jẹ́ kàn máa kọ́ ẹ̀tọ́ tó bá ti di èyí tó ń bọ̀ wá bóyá ò lọ sọ̀rọ̀ kán lè mọ̀ pé kó pọ̀. ọkọ̀ tó di tó báwọn ló ń sọ̀rọ̀ kán lè mọ̀ pé tírénì wà nílẹ̀. a ti tírénì àwọn èèyàn. tírénì wà nílẹ̀. bẹ́ẹ̀ bá kíní yìí jẹ́. pé ẹ máa ba tẹ̀ríkà jẹ́. gbogbo àti ànábì. àkànnábì. àti Sheikh Tijani. àti Sheikh Tijani. àti Sheikh Ibrahim. àti Sheikh Ibrahim. wọ́n ò lè pa awí fún yín ẹ̀gbọ́n ni. wọ́n máa rí wípé awí o ẹ̀gbọ́n ni. ẹ̀gbà ni. ẹ̀gbà ni àmọ́ wọ́n máa rí pé awí. aṣọ ti wà. aṣọ ti wà. àmọ́ tó àwa ní sọ̀rọ̀ yẹn. àìrọ̀ o. ẹ wá ń kóra yín jọ 2, 3, 4, 5. ìtìádìdà ṣé ìyẹn yín máa ń jẹ́ pé ní ìtìádì. ìtìádìdà àkójọdà unity dà. ìtìádì wọ́n kóra wọn jọ ń gbà ní. wọ́n kóra wọn jọ. bàbá kú ń bẹ̀ ni. bàbá kó sílé àgbà. bẹ́ẹ̀ni. wọ́n kú ń bẹ̀ ni. pé àwọn eléyìí wọ́n. ẹ fẹ́ gbọ́ ọ̀rọ̀. ẹ fẹ́ gbọ́ ọ̀rọ̀. á gbé ọ̀rọ̀ torí ìtìádì yẹn o. bàbá kó sílé. ìtìádì dà. ìtìádì yẹn dà. ìbẹ̀lẹ̀ dálẹ̀ ẹ̀jọ̀ kan ní. ṣe wá rọ̀kan yẹn jẹ́. ṣé wàá rọ̀kan yẹn jẹ́. nítorí pé ẹ̀ dálẹ̀ pẹ̀lú Ọlọ́run. torí pé kì í sọ lọ́run lẹ fi gbé kalẹ̀. Ansaru Dini tí Sheikh Ibrahim dálẹ̀. Ansaru Dini tí Sheikh Ibrahim dálẹ̀. Kaula ló ti dálẹ̀. Kaula ló ti dálẹ̀ ní Senegal. Ó ti dé Cameroon. Ó ti dé Cameroon. Ó ti dé Chad. Ó ti dé Chad. Ó ti dé Burkina Faso. Ó ti dé Burkina Faso. Ghana. Ó ti dé Ghana. Ó ti dé Nàìjíríà. Ó ti dé Nàìjíríà. Nítorí pé Ọlọ́run ló fi dálẹ̀. Torí pé Ọlọ́run ni wọ́n fi dálẹ̀ ni. Ìyẹn lẹ̀ ń ṣe unity. Unity wo lẹ̀ ń ṣe? Unity wo lẹ̀ ń ṣe? Wọ́n ní àwọn kan ẹgbẹ́ amúlùdùn. Amúlùdùn. Mo lẹ́yìn ẹgbẹ́ amúlùkòrò. Amúlùkòrò. Ọlọ́run kan àwọn ẹgbẹ́ amúlùdùn. Wọ́n á irọ́ o. Amúlùkòrò. Amúlùkòrò ni yín. Unity wo lẹ̀ ń ṣe? Unity wo lẹ̀ ń ṣe? Ẹ máa rí wọn ní kánà kínní. Ẹ máa rò pé ọ̀kan ni wọ́n. Wọ́n kò lóògùn wọn. Ẹ bá rí wọn tí wọ́n wá gbádá gidi. Ẹ bá rí wọn tí wọ́n wá gbádá gidi. Wọ́n wà ní kíbà gidi. Wọ́n wà ní kíbà gidi tẹ́ ń dé fìlà. Wọ́n tún lọ ìdáhùn. Wọ́n tún wọ bàtà wọn ṣéwù. Tí wọ́n pọ̀ rẹpẹtẹ. Wọ́n gbọ́ rẹpẹtẹ. Wọ́n jókòó. Irọ́ ni wọ́n o. Irọ́ ni wọ́n pa o. Wọ́n fẹ́ràn ara wọn o. Wọ́n fẹ́ràn ara wọn o. Wọ́n ètò ara wọn o. Wàláì tán bá kú ń bẹ̀. Wàláì tán bá kú ń bẹ̀. Àwọn méjì wọ́n ti máa sọ̀rọ̀ ara wọn nínú mọ́tò. Àwọn méjì wọ́n máa sọ̀rọ̀ ara wọn lẹ́yìn láì dá nínú mọ́tò. Ọ̀gbọ́n tí Ṣéwù Lágbájá wí. Sọ́rí pé àwa ní ń bá wí. Unity wo unity tinú yóò konú. Pẹ̀lú ògo Ọlọ́run. Pẹ̀lú ògo Ọlọ́run. Ìta bẹ̀rẹ̀ yìí. Ìta bẹ̀rẹ̀ yìí. Ẹni tó sọ̀rọ̀ yẹn. Ẹni tó sọ̀rọ̀ yẹn. A fi hàn pé ẹni tó sọ yẹn. A máa fi hàn pé ẹni tó sọ yẹn. Ó ní ìdí àtúnṣe. Ó ní ìdí àtúnṣe. Àlẹ́ ò ní ìdí àtúnṣe. Wàláì ó ní ìdí àtúnṣe. Kò sí.